Ẹ̀yin àgbàlagbà kò ní bàjẹ́ o lágbá Elédùà. Adẹ́dàá àṣẹ̀dá kò ní fi wálẹ̀, kò ní kọ̀ wálẹ̀ lágbá Elédùà. Orúkọ tèmi ò yípadà o. Ewé ò lópin, ẹni mọ̀ yóò mọ̀ yìí. Iṣẹ́ tí mo fẹ́ fi lẹ̀, àgbéró àrùmásọ̀. Àgbéró ni, àrùmásọ̀ ni a máa pe àgbéró yìí. Àgbéró yìí rìn nínú ayé o. Ẹ̀yin àgbàlagbà. Mo fi igbá mọ̀lẹ̀ búra fún yín, tó bá fẹ́ fi igi fọ́ ẹ lórí lẹ́yìn, igi yẹn ọwọ́ wọn máa dúró sójú kan ni. Ẹ ń gbọ́ mi, kò lè wálẹ̀ o. Àṣírí ni, àṣírí àwọn bàbá wa ni. Àgbéró àrùmásọ̀ ọ̀hún la máa ń pè é. Ẹ̀yin àgbàlagbà, iṣẹ́ yìí ó ní agbára. Ó ní agbára. Báwo la ṣe máa ń ṣe ẹ̀yin àgbàlagbà? Ẹ bá mi subscribe, ẹ bá mi subscribe, ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi like, ẹ bá mi like, ẹ bá mi like, ẹ bá mi share. Báwo la máa ń ṣe iṣẹ́ yìí? Báwo la ṣe máa ń ṣe? Ẹ bá mi ra ìṣàṣù tuntun kan. Ẹ má fi wá ẹjọ́ o. Ẹ má fi wá ẹjọ́ o. Ẹ má fi wá ẹjọ́ o. Ẹjọ́ o, mo fi Elédùà bẹ̀ wá o. Nítorí pé tó bá yọ̀ọ̀dá iṣẹ́ fẹ́ lòmíì, ìjà ni kó sábà jà ń tiẹ̀, ó mọ̀ pé iṣẹ́ wà lára. Báwo la ṣe máa ń ṣe ìṣàṣù tuntun kan? Òrùka ìbílẹ̀, òrùka ìbílẹ̀ ọ̀hún la máa ń lò. Ẹ lè lo mẹ́ta mẹ́rin. Ìṣàṣù tuntun lẹ máa lò. Ẹ bá mi wọ́ odidi atare kan. Ìṣàṣù tuntun yìí, báwo la ṣe máa ń ṣe? Kí tẹ́nìkan tó lù ẹ́ ti lọ sùn. Ẹ ní fóònù yín, ẹgbẹ́ tíbi kan ẹ̀ ní mẹ́kọ̀, ẹni gbọ́dọ̀ pè é lóru kẹ́ ẹ dá lóhùn. Tó bá di ìdájú kùtùkùtù, àárọ̀ ìdájí, ìṣàṣù yẹn mú wọnú igbó, ẹ yàgbẹ́ sínú ẹ̀, tàbí kẹ́ ẹ gbé sí ẹ̀gbẹ́ ibì kan, ẹ yàgbẹ́ sínú ẹ̀, tẹ́ bá di yàgbẹ́ àárọ̀ yẹn sínú ẹ̀, ẹ̀yin àgbàlagbà. Ẹ bá mi mú odidi atare kan, ẹ bá mi gbé sínú ìgbẹ́ yìí. Atare odidi kan, ẹ bá mi gbé sínú ẹ̀. Ẹ ti bá mi gbé sínú ẹ̀. Ẹ bá mi gbé òrùka ìbílẹ̀ tí a sọ yìí, ẹ bá mi kó sínú ẹ̀. Ẹ ti kó sínú ẹ̀, ẹ̀yin àgbàlagbà. Ẹ̀yin àgbàlagbà, tí ẹ bá ti kó sínú ẹ̀, òrùka ìbílẹ̀ yẹn tó bá ti wọ̀ yìí, tó bá ti wà ní o. Ẹ wá bá mi wá àwọ̀ lílì. Àwọ̀ lílì, òun la fẹ́ fi bo ìgbẹ́ yẹn. Àwọ̀ lílì la fẹ́ fi bo ìgbẹ́ yẹn. Àwọ̀ lílì tó fẹ̀, tó tóbi dáadáa. Àwọ̀ lílì òun la fẹ́ fi bo ìgbẹ́ yẹn. A fẹ́ fi bò mọ́lẹ̀ nínú ìṣàṣù yẹn. Àwa jó iṣẹ́ yìí.